Ìníṣà òkú ọmọ àkọ́bí òrajò. Ìníṣà òye ọmọ àkọ́bí òrajò. Ìníṣà òkú Ìníṣà òye ilé ọmọ àkọ́bí òrajò. Ìníṣà òye mọ̀jọ̀ ọmọ àforújà ilé ọmọ Arífáṣọlá ọmọ Arítàṣẹyẹ ni wọ́n kórí kí àwọn bàbá rẹ̀. Ọmọ Arọ́bàtálẹ̀ balẹ̀ lọ́jà ọba. Èdè nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀yin lọ́mọ afẹ́wùrà gbájágùn sínú ọtí ó mọ̀ pé kán la fi dálẹ̀ Haúsá. Obìnrin tẹ̀kúlù Jẹ̀ṣà yanrìn pẹ̀lú àkàsọ̀ ẹ̀kọ́ bàbá lámúta ìdálìṣà ilé bàbá rẹ̀. Ọmọ ẹnu mú jábẹ́ kékeré níṣà akínni. Àgbà níṣà lọ́mọ̀ràn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èèyàn onígbé níṣà kọ́mọ lọ́gbọ́n dẹnu. Èbọ́gbọ́n níbẹ̀ lódò òkun bàbá.